Assalamu alaikum onile ade keni to jiji ba wa je ni to sun lo asiko ti to ka dide ka mu sari je Assalamu alaikum onile ade keni to jiji ba wa je ni to sun lo asiko ti to ka dide ka mu sari je Koko koko onile mo salamo salamo lo ye wa dagbole oni male ajisari ni wa ara le ye dide Assalamu alaikum onile ade keli to jiji ba wa je ni to sun lo asiko ti to ka dide ka mu sari je Asun baba ni gberi o iyan o ye wa awe agba ipo ko ba sun omo lago marun abo sari ti dopin Assalamu alaikum onile ade keni to jiji ba wa je ni to sun lo asiko ti to ka dide ka mu sari je Aja ka pe anile mumini mumina tu ka pe anile lago sari ka je sari lago sohun lo ba sun omo Kagbe anile o Eja kagbe anile mumini mumina tu Kagbe anile lago sari Kaje sari lago sohun lo ba sun omo Kaje sari lago sohun lo ba sun omo Kaje sari lago sohun lo ba sun omo Asiko ba to ka se ni papapa lati mu sari je ka go sari to koja Asiko ba to ka se ni papapa lati mu sari je ka go sari to koja Iya lele balele mandi atale debo lokunrin lobirin lomode pelagba Asiko ba to ka se ni papapa lati mu sari je ka go sari to koja Ilekun ni sari je ba we Ramadan Balu ala se je lekun ni kiki Agba we ma je sari yan o ba suna mu Mumini mumina ka ma se lo fenu Awo yan ni wi pe ka je sari o O lago to bere o lago to du fun Latago merin sohun la na bi wi To bi lago ma hun ma hun abo Mọ́sájí lágo mẹ́fà kó ló bẹ́ẹ̀ jẹ sàrí. Dábá wá lójú oorun dápọ̀ pé àṣàlátú o. Ẹ jẹ́ kó mọ wa lára láti dìde nílẹ̀ o. Láti ṣe pápápá kágo sàrí tó kọjá. Láti ṣe pápápá kágo sàrí tó kọjá. Láti ṣe pápápá kágo sàrí tó kọjá. Gbégbégbégbégbé ànílọ mú sàrí jẹ́. Gbèrà nílọ mú sàrí jẹ́. Ikoyin mi mo tan so pe anile mu sari je Ijaya to n jazi si o pe anile mu sari je Abibu ni wo ni wo pe anile mu sari je Aga to je kamali o pe anile mu sari je Ajila ni o wa bi sun o pe anile mu sari je Ebele babo ni ruge mo o pe anile mu sari je Àdìsá bàbá nínú Swiss o. Gbèrà nílọ mú sàrí jẹ. Mùtàrù tó já mọ́ọ̀kì tìyà. Gbèrà nílọ mú sàrí jẹ. Ìgè tó jẹ́ sàrí o. Gbèrà nílọ mú sàrí jẹ. Òkè tó kù káyà tù o. Gbèrà nílọ mú sàrí jẹ. Àjàgbẹ́ yá sí sí o. Gbèrà nílọ mú sàrí jẹ. Dèní yí Hazaki o. Gbèrà nílọ mú sàrí jẹ. Adefaru Razaki o. Gbèrà nílọ mú sàrí jẹ. Bari Aminu o. Gbèrà nílọ mú sàrí jẹ. Ajilamidi nídi oko. Gbèrà nílọ mú sàrí jẹ. Gbègbègbègbè gbèrà nílọ mú sàrí jẹ. Gbèrà nílọ mú sàrí jẹ. Àwẹ̀ òṣè kìjeré ní wọ́rẹ̀ mi. Ọlọ́run ló kàn wá nípa. Ara òpó márùn-ún wẹ̀ sí Ìsìlámù ni. Ara súnmọ́ wa náà bí ilẹ̀ mi. Oṣù rere lóṣù Ramadan yìí. Oṣù ìkẹ́ oṣù ìkẹ́. Oṣù pípàdùn àwa láforíjì ni. Kò ní fòmí dámọ́ ṣe yọ òfòwọ́ kan dá. Torí pọ́ṣù mọ́kànlá la fi ṣe ohun tó wù wá. Oṣù kan péré tó yẹ ká filẹ̀ bọ́lọ́. Kò yẹ kó ní wá lára ọmọ mùsùlùmí o.
o se bi se re o awe o se bi se re iwo e olorun lo kan wa nipa ara po marun we si silamu ni ara suno wa no bi de ni osu rere lo osu ramadan yi osu ike osu ike osu gbadu awa la boni jini koni fo mi da ma se je o fowo goda tori po osu mo kan la la bi se un to wu wa osu kan pere to ye ka fi le bolohun ko ye ko ni wa lara omo musulumi o oya ko ni wa la omo musulumi oya ko ni wa la omo musulumi o wa lo pa we o so po ni pa wa je se wa si na tun ro wa si fu e o de tun di bo wi pe o ni kansa o o si be ru iya nu sare o ibe lona ti gbogbo ama o pa lo ojo nla lojo idajo ojo ti be lawo fanfiri iwo ho everybody la ma jade lojo yen ajo kan soso to da bi egbe won odun oni kaloku lo ma kesan iwa won dore awe ramadan fun gbogbo musulumi tomade to gba wakunrin pa lobirin to ba ti lodun lati le bawe iru eni tayo nda fun ko ma se bawe obirin to sele bimo abi alaisan abobirin tori kan alejo ṣugbọn lẹyin awe ko gbiyanju e lati san lai se yen to ba lo fi gbagbe si iya nbẹ bo ni tohun lọjọ agbende iya nbẹ bo ni tohun lọjọ agbende iya nbẹ bo ni tohun lọjọ agbende omi ni ododo pẹlu wumi natu o kayo fun to ma tan ba ti onitanjẹ o iwọ to pa rẹ to tun wa lọjọ mi mu ọjọ kan awẹ ninu ramadan na o awẹ 41 lo ma fi ṣe apada láìsẹ yẹn nínú kurani o ìjìyà ńlá ló wà fẹ ní bá ṣe rú ẹ o agbàwẹ má kásámú wẹrú ìmáàmù ni ìwọ tó pàwẹ láti òwúrọ o tó wá kí ayílà pẹ̀lú alásáyí o tó tún kí mọ́ kí mi ìyá àti ìṣáyí o tó wá fàṣámú sílẹ̀ tó sọ pé wọ́n ò ní kí fọ̀rẹ̀ sáńpù kàtọ̀pá fẹ́ kí mú o lẹ́yìn àlọ́ alága kírun ọmọ ló kàn ó tábà fi kírun láì kọjẹ pàtì à gbogbo ìrún ta kí ó fowó ma ló já sí bẹ́ẹ̀ lórí fẹ́ nípa ẹ̀ tó sọ pé òun ò kásámú bẹ́ẹ̀ lórí fẹ́ nípa ẹ̀ tó sọ pé òun ò kásámú ọ̀pọ̀ ló ń gba ẹ̀ mr pọ̀pùlà o táwẹ̀ wọn ò dúró de o káwọn lèrò kéró nínú àwẹ̀ kò dá káwọn wọ̀wọ̀ kí wọ̀wọ̀ bọ́ lọ́hùn lòdì sí ànábí ó fẹ́ káwọn wọ̀wọ̀ kí wo ìsọkúsọ pẹ̀lú ìṣekúṣe o àwọn nǹkan wọ̀nyí ló ń bá àwẹ̀ jẹ́ tábà lè tọ́ àṣẹ ẹ̀yìn èèyàn mi ládàánú ẹ̀ ọlọ́wà mú bá wa o àlùbáríkà níṣàlàyé jẹ́ oníṣàlàyé jẹ́ tìtìwá àlùbáríkà níṣàlàyé jẹ́ oníṣàlàyé jẹ́ tìtìwá. aṣàmúlò àwẹ̀ tẹ̀lé ojìjọ gidi ọdún dé o ká má gbàgbé láti yan ṣàkà ọ̀rọ̀ yàn ní fẹ́ni tó bá lápá fẹ́ni tó dìde tó tún lè mú yàn jẹ pàlẹ́wù kaná sóhun lànà wíwí tó bá díje fọmọ làkejì jẹ ìbáṣebí ti fọmọ làkejì ẹ. káyọ̀dà ká pápápá káwọ́ lọ yìírì ká lọ pẹ́ fọ́fọ́ lọ́hùn fògo fanábí yó tó ṣọ̀wá níbẹ̀rẹ̀ tó fi wà rí òpin tá òkè lápáta ọ̀tún lọ lẹ́sẹ̀ o tá ò sí lẹ́wọ̀n sí lọ síbí tù o tá wà láyé tá tún wà láyé tábàdà ríde káwọ́ mọ́ mílíkì o. gbogbo àwọn alátìlẹyìn o kọ́ lọ́wọ́ yín lọ́wọ́ owó tí o bó ṣì tán ọlá tí o báyà mọ́ kó bá mi kò tì yí o. gbogbo àwọn alátìlẹyìn o kọ́ lọ́wọ́ yín lọ́wọ́ owó tí o bó ṣì tán ọlá tí o báyà mọ́ kó bá mi kò tì yí o.